Olúwa ọ̀run òun ayé, ìwọ nìyìn ọpẹ́ yẹ fún. Báwo la bá ti fẹ́ ọ tó, oníbú ọrẹ, oníbú ọrẹ, oníbú ọrẹ. Báwo la bá ti fẹ́ ọ tó, oníbú ọrẹ. A ní láti máa fi ọpẹ́ ògo fún Ọlọ́run ọba tó dá wa dí oṣù kejìlá tí a wà ń bẹ̀ yìí lọ́wọ́lọ́wọ́, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ló mà ti lọ. Kìí ṣe mímọ̀ ṣe wa, kìí ṣe pé báyà dára jù wọ́n lọ o. Oore ọ̀fẹ́ ni a rí gbà. Èròǹgbà ọ̀tá kò ṣẹ, ìlù tí ọ̀tá ń lù kò kúkú dún. Láàrin ọ̀tá làásà ń gbé. Ọlọ́run ò sì jẹ́ kí ìfẹ́ ọ̀tá ṣẹ lórí wa. A ní láti máa dúpẹ́. Oṣù kejìlá ṣojú wa. Wọ́n ní bí ọmọdé bá dúpẹ́ oore àná, níṣe ní rí òmíì gbà. À ń dúpẹ́ torí pé Ọlọ́run yóò dá wa sí di ọdún tuntun tó ń bọ̀ 2025. Ọlọ́run yóò jẹ́ ó ṣojú ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan wa. Ọmọ ìyá mi nínú Kristi, ọmọ ìyá mi lágbàńlá ayé, a ní láti máa fi ọpẹ́ fún Ọlọ́run. Ọpẹ́ ló yẹ àwa ọmọ ènìyàn. Ipòkípò tá a bá wà láyé, tá a bá wà láàyè, a ní láti máa fi ọpẹ́ fún Ọlọ́run. Ṣé bí a sì ń mí, a wà láyé, a wà láàyè, à ń jẹ, à ń mọ, pa àti ẹ̀yọ́, a ní láti fi ògo fún Ọlọ́run. Ohun kankan ṣẹlẹ̀ sí ìyá wa tí a mọ̀ sí Hánà. A ó rí i pé Hánà jẹ́ ìyàwó Elikánà tí kò bímọ. Gbogbo wa la mọ ẹni tó bá wà ní ipò àìbímọ nílé ọkọ, gbogbo wa la mọ irú ìṣòro tó ti lè là kọjá. Hánà rí oríṣiríṣi ìṣòro, àwọn ìlàkọjá, ẹ̀gàn lóríṣiríṣi, ṣùgbọ́n ìdáhùn láròpin. Pèlínà mà dìde ogun. Pèlínà fìtínà rẹ̀ díẹ̀, fẹ́ ọmọ bú, ó fàgàn, ó fi yọ̀ ọ́. Nígbà tí Ọlọ́run àrá gbé ara rẹ̀ dé ńkọ́, Hánà di ọlọ́mọ. Ohun tí ìwọ náà ń ṣe aláìní ẹ̀ lónìí, báyà àwọn ọ̀tá tí ń fi ń bú ọ, wọ́n ń fi àìní rẹ gàn ọ́, wọ́n ń fi àìríṣe rẹ, wọ́n fi ń bú ọ. Ìwọ má sọ ìrètí nù. Máa gbàdúrà. Ní ọjọ́ kan ọjọ́ kan, ayọ̀ tiẹ̀ náà yóò dé. Mefibóṣẹ́tì, ṣé ẹ gbàgbé, ọmọ Jónátánì, tí ń ṣe ọmọ Sọ́ọ̀lù. Bẹ́ẹ̀ bá rántí story náà, ẹ rí i pé Mefibóṣẹ́tì jẹ́ ẹnìkan tí kò ní ìyá, kò ní bàbá. Ojú ogun ni bàbá rẹ̀ àti bàbá ńlá rẹ̀ kú sí. Wọ́n tọ́ dàgbà ni. Tó ti wá yarọ ní ojú ogun ni ó ti yarọ láti inú oyún ìyá ẹ̀ nígbà tó ogun wá dé. Níbi tí wọ́n ti ń gba ẹ̀mí, wọ́n ti ń sàsálà fún ẹ̀mí rẹ̀. Ó tó jábọ́ lórí ẹsẹ̀ tí ń dùn tẹ́lẹ̀. Ẹsẹ̀ ní padà rọ́ ni. So ó wá dẹni ìgbàgbé, wọn ò rántí ẹ̀ mọ́. Tá a bá rántí story, ẹ rí i pé májẹ̀mú kan tí ń bẹ láàrin Dáfídì ọba tá a mọ̀ sí Dáúdà àti Jónátánì ọmọ Sọ́ọ̀lù. Májẹ̀mú tí ń bẹ láàrin wọn ni pé Jónátánì rán Dáfídì lọ́wọ́ láti sá àsálà fún ẹ̀mí rẹ̀. Wọ́n ti jọ ní àdéhùn láàrin ara wọn. Àdéhùn ẹni Dáfídì wá rántí ohun tó ti ṣẹlẹ̀ lọ́jọ́ pípẹ́ yẹn mọ̀. Ayé ìgbà kan àwọn èèyàn máa ń mú àdéhùn ṣẹ. Àwọn èèyàn wọn ò jẹ́ ẹni tí máa ń yẹ àdéhùn. Àdéhùn tí ń bẹ láàrin Dáfídì àti Jónátánì ní agbára. Jónátánì wá kú látara ẹ̀gbọ́n rẹ̀, bàbá rẹ̀. A ó rí i pé
nígbà tó wá yá Dáfídì Ọlọ́run ṣàgbéga, ó di ọba, ó di jagunjagun. Ó wá rántí wípé ó yẹ kí òun ṣe ẹnìkan lóore tí ń ṣe ọmọ Jonathan, ló fi béèrè wípé ta lẹni tó kù ní ìdílé Saul, ta lẹni tó kù ní ìdílé Saul. Bí ìwọ náà bá ń gbọ́ mi, má sọ ìrètí rẹ nù. Ẹni tí ó ràn ọ́ lọ́wọ́ ó dé tán, ẹni tí ó gbé ọ ga dé tán, ẹni tí ó jẹ́ onígbọ̀wọ́ rẹ ó dé tán. Ẹ̀dá ò láròpin o, àròpin ní tènìyàn, ṣùgbọ́n Ọlọ́run nígbà tó bá dé, ohun gbogbo á di ṣíṣe. Dáfídì rántí Mẹfibóṣẹ́tì, ó ṣàánú ẹ̀, ó pín gbogbo nǹkan ní ọ̀nà méjì. Ó gbé ìdá kan fún Mẹfibóṣẹ́tì, wọ́n jọ jẹun pọ̀ lórí tébù kan náà. Ẹnìkan ń gbọ́ mi nínú oṣù kejìlá yìí, àánú wọ́ ọ rí, ire wọ́ ọ rí. Àwọn tó yẹ kó ràn ọ́ lọ́wọ́, àwọn tó yẹ kó gbé ọ ga, Ọlọ́run yóò fi ṣe àwárí fún ọ. O ò ní kú sínú ọ̀yà, wàá rẹ́rìn ayọ̀, inú rẹ yóò dùn lágbára ògo Ọlọ́run. Jésù Olúwa wa, àmín. Láti ọ̀dọ̀ ọmọ yín náà ni o, wòlíì ajínrere Gabriel ọmọ Olúwa, ẹyẹ méjì kìí jàṣà, láti ìlú Paraku. Ó dìgbà. I love you.